Tu sais, mes dias, vous voyez les cas, dis-je, mes dias, du coup, les amis, mais tu les donnes là, c'est une soulèvement, j'ai pris à la Malaika. Et ça l'est, la pays, et ça l'est. Pourquoi vous dites, c'est une Malaika, ben, là, tu l'as dans des amis, des Hollandes, des Belgium, des France, des China, à Bordere, et ça l'est, mais vous dites, on est fléconné, nous, et ça l'est, à voir, c'est une Malaika. Ilu, ijo, meju ti o se fowo ro, Interlink, Malaika lo bi lasiko yi, taya gba be. Interlink re o lori audio, CD, VHS, VCD, bo ri se du ni video re soju owo, e le ra lodo 100% entertainment, 40 afafaru, Inogu bus stop Ebute Meta, telephone 0147-503-268. Ati lodo Babalaje Music Industry, 14 Ipomo Street, Agarawu, Lagos, telephone 01-266 9015. Yo monkey at nobody. We do matter to be that the tunta. Telephone 0033084393. It's a link. Or it's a lot of my life. Oh yeah, come on, don't you show? I'm on my life. I'm sorry, I'm on the go. You're the boy, you didn't even find me. Oh, I just want to see you. I'm a lovely one. Ẹyẹ tí olóńbí olóbùrò ti ṣe alápandẹ̀dẹ̀ lónìí kásẹ́gbàlá káàkiri òde. Bẹ́ẹ̀ ni o, tó bá jẹ́ torí fújì tó yanran tán tó pèrè gèdè tó dùn sómi aláyùngbà yùngbà. Àkó tó lẹ́nu ẹnìkan kan kọjá alájì kàrúbí àlọ́mà. Jùráyà lọ́mọ àgbọ́mọyẹ tí ohun ìlú àlùjọ àti àwọn àṣà tó débẹ̀ débẹ̀. Ìtọ́wò là ń máa dùn ọbẹ̀. Ẹ gbà. Owó kan bí ìpapò ń dùgbà, ìtàkùn kan kì í gba ikọ̀ ikẹ́, bíbálùwẹ̀. Ẹlẹ́sìn lòlòpọ̀ ọ̀rọ̀ ìpàrọ̀ yíméyímé dùnmí. Orin àléébá tí wá di títà káàkiri gbogbo ilé ìtajà tí wọ́n ń ta original cases káàkiri orílẹ̀-èdè yìí ó wà ní ọ́díò, fídíò àti VCD. Ilé-iṣẹ́ tó gbé jáde ní 100% entertainment number 40 Apapa Road Ebute Meta West Ilogun bus stop Lagos. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 01475-0326. Ilé-iṣẹ́ wọn tún bẹ̀rẹ̀ lókè òkun o. Entertainment at 25 Latima House Broken Speed Road London South East 17 2EN. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 02077930694. 0798-472-3918.
ti ko gbogbo bo te ti ko gbo mi bi mi tori owo re o tori owo pa yo ma lo si nenu omi to kan re o le yi pata kodokun se ti gbo igbese kan kan o le ko le nla agori ti le po ta ba ni suru to le agero sugbo asa ma fori ti kan si tu ma be lo gbogbo ta ba wa ki o tu wa lo sami mama mi sure fun mi o sami baba mi sure fun mi o mo la se mi bo kekebe mo ti tiraka lati jeyan ya ti bi mi na won ni kin tura bi mo ta pata dide mi mo ko le koko bi igba ton ni ko folu mo won ju mi sile eko lati ni mo lati mo reyan ti mo je sugbon die ni talaba ninu twini na am swimini ninu agba mi aye ijinja lo tun ogun ja lo si igin baduro mo fe juna si aimoye mi to ti lo si aimoye ji to ti jas gota won ni ki lo le ofa o je lo wa se ko ma ba sofa amo se logun se ise ko lowo owo la fi saye wa la fi sorun ojo kan poju ibukun ni fomo odo to ba dogun si oba ni sola ninu iji mo ti ipade kokoro ri won asile ko won ni life emi spidini wale omo oluwa to sin eyin ya e ba be won o wo se ko ma tun lo gbegi sona to rolohun ti gbe wa debe iya ni ya lo mi sabi ya o respect your whole mother ni jo ti baba babu ti no ni papa so bo gbe gali o ni jo ti mama babu o ma ra ya Nelson pe abi amo ele jami o pe abi amo bi e ma jami o emi o ni no ya mi omo e ma lo mi o lekun ja mi pe abi amo e ma jami atapon ti wo ba so bi e lo be mo o pe abi amo para do mo o doing it right now omo to ni baba won o la to ni mama o olowo to wa mba baba ja to ni baba o oseto to de tun ba mama ja to ni mama o oseto o di gba to ba dagba to ba nda sese wa ri bo se rorun to gbogbo e gbogbo e yo to ge o o di gba to ba dagba to ba nda sese wa ri bo se rorun to gbogbo e gbogbo e yo to ge lemu mi ran ti ojo si ti mo mere okiki eni kan ba mu mi jade o ba so se fun mi pe ki mu fiwe o tun mu mi ni para ifi ti para ko kiki ma je mo ba dele ara mi mo ba pe baba mo ba pe mama mo ko mo ba o fun won na ba gbo se lowo mi o ko danu si bo olo je ti mo fe gbojule ni ja ta se ba ton ko igbara si mo fe gbojule ni ja ti yen ba ton ko temi ba won le jade o mu te si bi u jande ta mi ba won le jade o gbe kurani jande o gbe le mi lowo ki n fi sagbara mẹni kan ba bori so mi eyin to bori sa pata o ma fọ danu a fọ danu pata pata olohun adura ti mo n gba yi olohun je ko se awon adura ti mo n gba yi olohun je ko se o wala won afa mi alfaba ture awon afa mi abudurahman awon lalufa mi alufa ye kini alufa mu rafa pelu fọlọnsọ
Olorun ba mi lila bi mi abe. Olorun ba mi se mi un wa. Adura ti mo ma jo Olorun je ko se o. Adura ti mo ma Olorun je ko se. Adura ti mo ma Olorun je ko se. Ama pelu baba mi igba ton bi mi sai. Ko fe so mi loruko. Awon ba n gadura wi pe. Begin da gala gala ye. Won tun ni go di ton sibe. Kokun ti ma da wole. Yo ma ti na ju se. Adura ti mo ba se. Ani ki no wi wa la la o ma gadura mi o. Gogo wa everybody ye. Omo malala be orun oko si un ti o sele ri o. Suru ki poju o, abi bi suru bani to. Se okan baya o eja la Lord Batena ja o. Oni tani meji banja eni keta to pari ekun iyen ni business aye abis ko salami ala sheli record to jujide legend ye o ya to po o iwe mi mo lo so be pe buku ri bo ni laja e yi odo ibuku lo o so o sa ni emi n wa lo je kin ni business ka ni no lori se yo iwe mi mo lo so be. Oh, yeah, game's so cool. Oh, my God.
jurin lo kere la bere lo mi sa to fun ogun ba lo oyin mo do je be sun lo soro sa o be un lo aye mu le sun le maran ma la je ri de pogo ma bo je mu le lo yin lo sun le lo oyin mo do je be sun lo soro sa Come on, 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 Like you all are selling on the shit. Yeah, I will be sure.
kudun layo ya to fo lera jiri mi omo iya rere eyan su le mo no ala o wale omo ala janga o wa intercontinental wale ki bo de un mo pe agbo director ya to fo ambassador wale gbo mi ariya omo aje mu kaila ya to fo bi ala brother mi o eja ta su mo se pa ro o abasiro abas no mu eku Lo moni kuma un pa won o ta ma se so polo to njora mo le